لك يا شيخ، توجيه كلام العلماء من السلفية والصوفية على غير وجهه وتعويله على غير تأويله. أفا آدم وقرا أفا سنك أبورا أفا سلافك أفا أسد انتو يا توسي انتو يا كن يا توتا فاي في صفوة كيسي اكزامبل يا كن لا تفي سا باكي جورو يا سيبي تي أفا نكو يا مو يالو طيب إليك يا بتر الكلام المنقول بتر الكلام المنقول جيري جيدي كوتيشن جيري جيدي كوتيشن بوغو وانا ني اورو لي ما بون توتو تا في لو انو ما كان بو وا سينسيير دي كان وين ياما تو بالي فان ما وين اورو تي وون با بو تو في ما بي كي بو مو اورو كان تي او تا كو كو ابورو تو بالا سو تا وين فينو كا ها يا سي كاتي واجو a le ni kin yan ka gbogbo nkan page kan tale kan na to fe lu satan meji mo ko la so by example abara bo mi na won ka ko kan awon oro mi da no bi oda oro to fe quote ni pa ibn jamia yi oro yi ti tura won ke se din so ni ke se din roja bu so ni ke se ti ibn faymu so pa fa re ta wa mu ni ta wa so ni boro gidi bi na ka ni la pare la tara batru to wa kagio si de denti yo fe fo wa toro mi nbe to si takoro yen ke so na kan ke so na meji ke so na meta ke so na men ke so na maun ni afa lati se fun awon ta fan kuti gbogbo awon aru ma je o lawon aye kan to ye pe ke se to necessary pe tọ́pọ̀ àwáyìí ni ẹnìkan àwọn máa fi ń arúmọjẹ kan kọ́rọ̀ fi fẹ́ gidigidigidi jìtàn ni tàbá wà ní kíláàsì àwọn ọlọ́mọ kéhùn nìkan ìyẹn lọ ẹ̀yìn ọ̀bẹ́yà mọ̀ sọ̀rọ̀ kìí sí kí mo ẹgbẹ́ èké sọ̀rọ̀ náà ká sọ tọ́pọ̀ à kẹ́ni ẹ̀ fi lè sọ pé tọ́pọ̀ àti mo wò gbèsè pàkúrú wọ nígbà míì àwọn bá fẹ́ pákéjì kan tó yẹ pé ó jí mi òun náà láyé ọ̀nà pé àwọn ìkọ́nà reference náà wá pọ̀ láwọn tó sọ àwọn publications yẹn torí yẹn lọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ń pè ní ìmọ̀ láì kò mọ̀ pé ńbẹ nínú ọ̀rọ̀ tẹ́ nìyí kóòtù èyí tá ti gé ẹ̀yin ò ṣe kóòtù ọ̀rọ̀ àbúnú àìmù tá kẹ́ ẹ̀mẹ́ bíi tí àbúnú àìmù jẹ kábúnú àìmù mọ̀ pé àwọn sàbẹ̀ alábàámọ̀ ní sọ̀hábà á ní súfí ẹnì kò sáwájú ẹ̀ ọmọ yàrá muslim ọwọ́ kábẹ̀ yẹn fi jámọ́ yìí lọ́mọ yàtí bẹ̀rẹ̀ fi jámọ́ yìí jámọ́ yìí nìkan kọ́ ọdún kò láàrin tó lọ sí alihululiya kíra táwọn kan ti kà kà tán ti kọ́ àwọn kan jọ nípa rẹ̀ ẹ ṣe wáá sí àwọn yẹn báyìí tó máa nímọ̀ àṣìṣe àwọn tó burú jà nínú hélíà òun ní ìsọkúsọ ti mẹnu ẹ̀ nínú tasawuf ìsọkúsọ jìdàn tí a mọ̀ lórí ẹ̀ṣọ́ aláhùn tààrà ìsọkúsọ jìdàn bí àwọn àyẹ̀mọ̀ sí jẹ́ àfà aládìsí tó yìí tó wà ní ẹnìkan ní ọmọ àgbẹ̀ àwọn aládìsí nàìjíríà ilẹ̀ yorùbá lágbàáyàrẹ tọ́mọ kọ̀ ọ̀rọ̀ mọ́sálọ́ kò lè jẹ́mọ̀ wọlédọ́ọ̀lìkà nígbà tí sọ ibi tẹ̀gbí sí iblis mango ibn jose ẹlẹgbẹ àwọn zubinu abadama wọn sọ rẹ pé ẹgbà rẹ lágbára púpọ ẹlẹgbẹ àwọn zubinu bàbá yẹn ọlọpàá sọ lẹsọ lórí báyà fẹ sí rẹ ẹgbọn afọ ìsìlẹ ó ní àbúrò yẹn wò sí tìjú tó fi dábàá àwọn sàbíà nàgbà àwọn sínú sófin ẹ máa tó sọ fún un ó sì tìjú ọlọrun nítòpamọ náà rẹ ó tìjú àwọn aláìka tó sọ ó sì fi kálàmù rẹ kọ àwọn sàbíà nàgbà àwọn ní pé sófin ni wọn pàápàá lò abubakar umar usman ali èyí tó wá burú ni pé níbi tarjama àwọn yóò fún àwọn definition tàṣọ òògùn wá fún ọ ọkọ àti tarjama abubakar yóò sọ tẹlifíṣàn tàṣọ òògùn tó fún wa pé qila yóò sì ní qila yóò kọ́ ọ níbi títí sọ tarjama àwọn abubakar wàkẹ́sàlìkẹ́ bí tarjama ti umar wàkẹ́sàlìkẹ́ bí tarjama ti usman wà kólmi tarjama ti tarjama ti ali wàbàkíyà ti lè aṣọ àlùbọ̀ṣọ́rì nàbẹ̀ jẹ́
ninu awon to ti koko pe akiyesi pe a a abunu in o si tiju to fi da pa won sahabi an nabi muhammad sagbajulo awon alkhulafa'i o si pe won ni sufi awon yan ko ti rasulajo re alkalamasi pe en ti en ko so be ko lamo re ko so be awon tabi lo ko so be at-ta'aruf 'ala madhhab at-tasawuf نعم افاد مسيكين اجلو بتر الكلام المنقول اذا كان جاكي ساري اهل السنه انت بي اتوني بي ياتي بما ها له وما عليه يا اهل السنه سريني يوا اسو كيلو لومبي